Tuesday ti àwọn obìnrin dẹ̀ ti sọ oríṣiríṣi nípa ayé
ṣùgbọ́n tẹ́ bá lè defend ara yín lónìí inú mi á dùn fún yín láti jẹ́ kíni láti jẹ́ kẹ́ defend ara yín torí pé gbogbo àwọn obìnrin tá a jọ ṣe program lọ́jọ́ tuesday inú mi dùn pé gbogbo náà lọ́wọ́ àbí báyìí wọ́n ti sọ oríṣiríṣi nípa yín mọ nígbàgbọ́ pé wá tó sọ lójú yín lónìí ẹ dé defend ara yín pé ẹ rí bẹ́ẹ̀ o olówó orí tèmi ò fìgbà kankan rí bẹ́ẹ̀ o praise the lord praise the lord a fẹ́ sọ̀rọ̀ nípa pé àparí inú mi ò ní bá tọ́jú èmi jẹ́ o. Kí ni wọ́n pè ní pé àparí inú èèyàn bá tòde èèyàn jẹ́? Ẹlòmíì wà tó jẹ́ pé ó ti ń ṣe sùúrù bọ̀ láti ọjọ́ tó ti pẹ́. Bóyá bá ku díẹ̀ kékeré tó yẹ kó máa jẹun ọkọ̀ àbí tó yẹ kókò ẹ ti ẹ̀ wò ó ṣe fún. Ìgbà yẹn ló máa wá rántí wípé gbogbo nǹkan tí ọkọ̀ òun ti ń ṣe látẹ̀yìn tàyìn pé kò tẹ́ òun lọ́rùn. Praise the Lord. Gbogbo ìwà wa ti gbogbo àwa dàrú láàrin ìṣẹ́jú kan. Bóyá dáadáa tó yẹ kó jẹ lọ́dọ̀ ọkọ̀ rẹ̀ á fi ìṣẹ́jú kan á fi dàrú. Àparí inú lẹ́sẹ̀ kí ni ọba tó de rẹ̀ jẹ́ bí wọ́n lé máa kọrin fún pé irú wọn kì í jẹun ọkọ̀ o. Sírú èèyàn bẹ́ẹ̀ lẹ́yìn ni ẹ̀yin mọ́ mi tẹ́jókòó. Àwọn wo ló níbẹ̀ pé irú wẹ̀ jẹ́ ọkọ̀ kí wọ́n náwó sókè? Bọ́ wá lórúkọ Jésù gbogbo apáta la máa jẹun ọkọ o. Ọlọ́run ní jẹ́ kí àparí inú wa ọba tó dé wa jẹ́ o. Ọlọ́run á kọ́ gbogbo àwọn obìnrin Ọlọ́run á kọ́ wa máa ṣe. Praise the Lord. Ẹlòmíì wọ̀ ọ̀nà tí àparí inú rẹ̀ ń bà tó dé ẹ̀jẹ̀ ni pé ó lè jẹ́ nípasẹ̀ ìbálòpọ̀. Praise the Lord. Ẹlòmíì wọ̀ tó jẹ́ pé kò ká nǹkan tí à ń pè ní ìbálòpọ̀ kan. A wò wípé nǹkan kékeré ni sí afẹ́ máa rojú èèyàn síta àbá fẹ́ máa jà nípasẹ̀ ìbálòpọ̀. Àwọn nǹkan yẹn lọ́dẹ̀ pọ̀ tó jẹ́ pé ó ń da léwu tó jẹ́ pé kò ní ṣe é sọ síta fún obìnrin wípé ìbálòpọ̀ náà ń pa èmi àtọkọ mi tí a ò fi ṣe kí ni tá ò fi gbọ́ra wáyé o. Praise the Lord. Pípọ̀ nínú ilé tó ń dàrú nígbà mi ìbálòpọ̀ ni nǹkan tó pọ̀ níbẹ̀. Bọ́yọ̀ kó sọ pé òun fẹ́ gbojú ilé wọlé àbọ̀ fẹ́ gba ìyìnkù lé wọlé kò síbi tí àwọn ọkọ wọn ò lè ṣe kí ni tí wọn ò lè gbà wọlé gbà jáde níbo ni wọ́n dìbò lẹ́yìn. Kí ọkọ tèmi wá sọ pé torí pé àwọn jẹ́ ìrànṣẹ́ ọlọ́run àwọn olè bá ìyàwó àwọn ṣeré dábì pé wọ́n retí kí àwọn ọmọ burúkú yẹn ó gbé àwọn ṣubú. Kò sí rere tí a ò lè bára wọn sí kò sí ibi tí a ò lè gbà wọlé lọ́dọ̀ ara wa. Praise the Lord. Tá a bá wo wípé tá a bá kọ́lé inú ilé níwájú anẹ́yìn àbí bẹ́ẹ̀ kọ́ ilé ní àlẹ́gbẹ̀ẹ́ alọ́tún. Praise the Lord. Bẹ́ẹ̀ náà ni ara àwọn obìnrin ṣe rí ọkùnrin lè gbà wájú wọlé wọ́n lè gbẹ̀yìn wọlé wọ́n lè gbẹ̀gbẹ́ wọlé wọ́n lè gbòsí wọlé. Praise the Lord. A gbọ́dọ̀ fi gbogbo ààyè yẹn rẹ̀ fún ọkọ wa láti ṣe kí ni láti tẹ́ra wa lọ́rùn. Praise the Lord. Gbogbo àwọn nǹkan yẹn kì í ṣe nǹkan tó jẹ́ ẹsẹ̀. Gbogbo àwọn nǹkan yẹn kò lè mú wa kùnà ìjọba ọlọ́run. Gbogbo àwọn nǹkan yẹn kọ́ ló máa jẹ́ kí ọlọ́run kó ṣèdájọ́ rẹ pé inú iná lọ ń lọ. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa nígbà mi ta bá ti gbé ẹ̀sìn lérí. À sọ pé ìbàjẹ́ rí sí ni mí. À sọ pé ẹ̀dà ni mí. À ní pásítọ̀ ni mí. À ní wòlíì ni mí. Má mú mi tẹ́sẹ̀. Tó dẹ̀ mú àwọn wòlíì mi lọ kọsẹ̀ níbi tí ò ti yẹ kí wọ́n kọsẹ̀. Wá ìdí àfi wá lè bá ìyàwó wa ṣe irú eré tó bá wù wá nínú ilé wa. Praise the Lord. Ṣì lẹ́ni tó bá dẹ̀ta tó bá sọ fún gbà irú eré bẹ́ẹ̀ lè ní àtọkọ̀ mi ṣe o. Ọlọ́run fi ààyè gbà wá torí pé ọlọ́run ti dá wa ní akọ lábo. Ọlọ́run tó dá akọ tó dá abo. Ó ti mọ̀ mí kí a ní àǹfààní kan láti ṣe fúnra wa ni. Kí ló dé tí ọlọ́run ọ̀dọ̀ ọkùnrin nìkan? Kí ló dé tí ọlọ́run ọ̀dọ̀ obìnrin nìkan? Ṣùgbọ́n tí ó ti mọ̀ wípé a ní mínì nínú ara wa wípé àwa méjèèjì jọ ṣe àǹfààní fúnra wa jọ ní àjọ wúlò fúnra wa ni. Praise the Lord. Torí ẹ̀ ló fi dá ọkùnrin torí ẹ̀ ló fi dá obìnrin a ò gbọ́dọ̀ wá fi nǹkan tá à ń wúyà gbọ́dọ̀ fi da lé wa rú. Ẹlòmíà sọ wípé torí pé mo ti jẹ́ ìyàwó ilé èèlè jẹ́ kí ọkùnrin kan máa ṣe bí bó ṣe ń ṣe àwọn ọmọ tó wà ní òtẹ́ẹ̀lì. Praise the Lord. Inú ilé rẹ ni òtẹ́ẹ̀lì tiẹ̀. Praise the Lord. Inú ilé wa ni òtẹ́ẹ̀lì tiwa nígbà tó ọba ti jáde lọ sí gbogbo àwọn nǹkan yẹn kì í ṣe ẹsẹ̀ náà. Nígbà tó ọba rẹ̀ ti gbọ́kọ lọ́kọ. Nígbà tó ọba ti rìn lọ́nà sí ọlọ́run ọ̀fẹ́. Tó bá ti jẹ́ kí ọkọ rẹ ni kò sí àrà tí a ò lè ṣe kí ni tí a ò lè fira wa dá. Praise the Lord. Ẹ jẹ́ ká ṣe gbogbo àwọn nǹkan tá à ń sọ yẹn. A rí wípé ọmọ jẹ́ kí ìfẹ́ wa lékún sí i. Praise the Lord. A jẹ́ kí ṣe kí ni a jẹ́ kí ìfẹ́ wa kọ́ máa lékún sí i. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ obìnrin sọ pé à ọkùnrin ò lè máa gùn mí bí ẹsẹ̀ o kò lè máa ṣe mí ní ṣekúṣe o kò bá ṣe ń gùn mí. Praise the Lord. Tí mo wá jẹ́ àwọn tí wọ́n ní sẹ́gbẹ̀ẹ́ títì ni. Praise the Lord. Kí ló dé tí kí ló dé tá a jókòó sílé ìyá àti bàbá wa nígbà tá a mọ̀ pé àwọn fẹ́ kí wọ́n máa gùn wá bí ẹṣin. Praise the Lord. Àwọn nǹkan tí wọ́n rí lára wa tí wọ́n fi fẹ́ wa nìyẹn. Tí wọ́n bá rí àwọn nǹkan yẹn lára wa wọn ò lè fẹ́ wa. Ó ní nǹkan tí wọ́n rí yàtọ̀ sí bí ọmọ pa fẹ́ bí ọmọ fún wọn. Ó láwọn nǹkan tí wọ́n rí lára wa tí wọ́n fi sọ pé ògùn mi láti fẹ́ ní aya. Praise the Lord. Àwọn nǹkan yẹn náà làwọn náà gbọ́dọ̀ mọ ṣe kí ni a gbọ́dọ̀ mọ fi tí ọkọ wa lọ́nà. Bẹ́ẹ̀ má jẹ́ ká máa wò wípé torí pé mo ti jẹ́ ìyàwó ilé kí nǹkan sùn bọ́rọ̀ gidi ni rárá o. A gbọ́dọ̀ mọ yọ owó oríṣiríṣi jáde sí ọkọ wa. A gbọ́dọ̀ mọ ṣe tá oríṣiríṣi fún
fún ọkọ wa òun ló mọ jẹ kí ìtẹwà mọ lékún òun ni ò ní jẹ kí ilé wa dàrú òun ni ò ní jẹ ká gba àjòkí obìnrin ní àrejò lẹjọdọ mọ gbà lọdọ ní kí àjòkí obìnrin ò ní fọnú ilé wa ọlọrun wá dẹrẹ gbogbo àwọn obìnrin lọwọ ọpọlọpọ àwọn obìnrin sọ wípé tí ọkùnrin tí òfin ní ló ń jẹ tí ọkùnrin tí ò fowó sílẹ lẹjọ lọ ẹ jẹ ká mọ wípé ọkùnrin tí ò ṣe lónìí ó sì máa ṣe lọla kìí ṣe jọ tá a bá gbé nǹkan ní nǹkan yẹn ṣe kí ni ló ń wù kìí lè ṣe jọ tá a bí ọmọ lọjọ yẹn lọmọ rẹ ń lákòrò díẹ díẹ ni ìwọ máa ṣe dáadáa máa gbìyànjú láti máa ṣe dáadáa láti máa ti ọkọ rẹ lọrùn wà á rí pé nínú dáadáa yẹn wà á padà jèrè dáadáa yẹn praise the lord sí èmi evangeli bọ́lá sínú òjèrè dáadáa praise the lord gbogbo wa pátá la máa jèrè dáadáa wọ́n ní sùúrù lérè tí èèyàn bá lè ṣe tòótọ́ kìí ṣe nǹkan tó yí sí ṣùgbọ́n gbọ́dọ̀ yí sí fún àwọn obìnrin nítorí pé wọ́n ti nínú pákó ni ọmọ pándọ̀rọ̀ ń dàgbà nínú pákó yẹn la máa ti ṣe kí ni la máa ti sóríire gbogbo ìsúrù wa gbogbo àfarada wa nítorí àwọn ọmọ wa ni pé gbogbo ọmọ tá a bí sílẹ̀ kó lè bá àjọ ọmọ lóríire kí gbogbo ọmọ tá a bí sílẹ̀ kó lè kókò wọn lè bá àjọ kí gbogbo ọmọ tá a bí sílẹ̀ ká mọ̀ bá àwọn afáyé àwọn ọmọ wa sẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọmọ là ń fayé àwọn ọmọ wa sẹ́yìn nígbà tí ilé ọba ti lójú tí ilé ọba ti ráyè tí ọkọ àtìyẹwò ọba ti gbọ́ra wọn yé lẹ́yìn pé a ti ń fayé àwọn ọmọ wa sẹ́yìn mo fẹ́ gbogbo àwọn obìnrin wípé ẹ má jẹ́ ká fayé ọmọ wa sẹ́yìn o praise the lord ìgbà mi wo obìnrin yẹn sọ wípé torí pé mo bèrè 10,000 lọ́wọ́ ọkọ mi mo fi 5,000 naira sílẹ̀ a ní sì nǹkan táwọn ẹgbẹ́ ìfóyàwó ẹnìyẹn praise the lord a lóun ò lè bá ṣeré kọ́ ẹ̀ jẹ́ yìí o praise the lord gbogbo nǹkan tá a sọ yẹn bá fàlẹ́ àwa méjèèjì ni àwa méjèèjì la máa jọ ẹ̀jẹ̀ ara wa ọkùnrin máa ẹ̀jẹ̀ obìnrin máa ẹ̀jẹ̀ kìí ṣe èèyàn kan ló ń gbádùn ara wọn àbẹ́yẹ̀ kan ló ń gbádùn ara wọn praise the lord dẹ́bí ṣe èèyàn kan ló ń gbádùn ara wọn sà wọ́n fẹ́ káyìn láti sọ̀rọ̀ o torí ẹ ti fẹ̀sùn kàn yín lẹ́kọ́ tò ní o ṣé èèyàn kan ló ń gbé ìdánwò gbádùn ara wọn ṣé èyí nìkan lè rẹ́ ǹjẹ́ ìyá ọkùnrin nítorí náà gbogbo àwọn obìnrin ẹ má jẹ kí àparí inú wa bá tòbí ẹ bá jẹ ẹ má jẹ ká torí àwọn nǹkan tí ò tó nǹkan kan ẹ má jẹ ká torí ẹ bá lé wa jẹ ẹ jẹ ká gbọ ọkọ wa láyè kí wọn gbójú wé wọlé kí wọn gbẹyìn wọlé kí wọn gbẹgbẹ wọlé kí wọn gbọdọ wọlé. ọlọrun jẹ sọ ọlọrun àkùkọ ṣe gbogbo àwọn nǹkan yẹn ọmọ jẹ kí ara wa mọ jí kiri dáadáa praise the lord ọmọ jẹ kí ẹmí wa gbà pàápàá ọmọ jẹ kó tọjọ tí èèyàn bá jẹ ẹni tó ń ṣe ìbálòpọ̀ dáadáa tí ó ń ṣe dáadáa kárakára tí ara ẹ bá nà tí gbogbo sára ẹ bá dìde ọmọ jẹ kí ẹmí gbà ó gùn ó dẹ̀ máa jẹ kí àlàáfíà mọ tọjọ gbogbo àwọn nǹkan yẹn wọn lẹjẹ ìdílá tó ń ran wọn lọwọ à ń fọrọ àjẹdàlù kúrò lára wa lórúkọ jésù ọlọrun ràn wọn lọwọ ẹsìn ọsọ wípé ká mọ ní ìbálòpọ ẹsìn ọdẹ sọ pé ká mọ gbójú ilé wọlé àdìgbẹ yìí wọlé àdìgbẹ ẹbí àbí ọtún wọlé fẹsẹ lọ ẹ má jẹ ká gba gbèrè mẹsìn ẹ má jẹ ká torí bá ń sí ẹsìn ká sọ bá ń sí ẹsìn fẹsẹ lọ ẹlòmíín sọ wípé torí bó ń sí ẹsìn ó dẹ ń sí ẹsìn nígbà tí ilé mi ọba ọdún sọ ti máa ṣẹṣẹ nígbà tí wàá tọgbọdọ ọba gbọdọ yẹ yín sẹẹsì máa ṣẹṣẹ mo gbà ládùúgbò mi pé a ò ní sẹẹsì o mo gbà wà nílé tí a ò fẹ́ sẹẹsì ẹ jẹ́ ká gbọ́ra wọn yé dáadáa gbogbo àwọn nǹkan tá à ń sọ yẹn kò sí ẹsẹ̀ níbẹ̀ àwọn nǹkan tó jẹ́ ẹsẹ̀ ni pé kọ lọ bọ́ kọ lọ́kọ àwọn nǹkan tó jẹ́ ẹsẹ̀ ni pé kẹ lọ bá ọmọ kéékèèké tó wà níta lórúkọ jésù olúwa ràn wá lọ́wọ́ mọ́ gbọ́ yín ẹjọ mọ mi ẹni èlò ọlọsẹ ló dá kí obìnrin àti ọkùnrin máa jẹ láti ṣe èmèlò lọ́sẹ̀ ló dáa fún obìnrin pẹ̀lú àtọ́kọ ẹ̀ kán jọ máa ní àjọṣe. èmèlò lè jẹ lọ́sẹ̀. ojúmọ́ ni máa ń jẹ ohun. ààrẹ tó bá ti jọ ojúmọ́ lè jẹ ojúmọ́ láti ìbálòpọ̀ nìyẹn lẹ́yìn lọ. tó bá ti jẹ tó ojú ojúmọ́. lẹ́yìn lọ. wọ́n ní èmèlò lọ́dà kí ọkọ àtìyàwó máa ní ìbálòpọ̀. mo wá béèrè lọ́wọ́ pé èmèlò ni wọ́n jẹ lọ́sẹ̀. wọ́n ní ojoojúmọ́ dáhùn pé ìbálòpọ̀ náà ojoojúmọ́.
kono oya o gege bi oni gbagbo la tawo bi ba wa ninu isera ta ba ngbawe so ti awon dadi ba wa de to ba ni pe oya Oh,
Quand on parle de quoi, nous on est là, nous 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 là, nous
Ebi ke gbe ebi ka de so fun oko ayi pe
ebi te npe o da ki oko wa mura kokoko pe ah ebi yen kokoko ko kan mi bi se ma lo le aye mi iwo kan lo ba so fun nje o leto mo mi nje ebi nje eto ti oko wa ni se a le so ore a le ba wa so Ali bala solo but ki e wa ma solo authority yes ipe eh te wa ti solo gbo pe o te le pe nkan yen o to ni ko ko ya da ti so pe by fire by force to pe mo lo te ni o ya ko se ke ni o ya ko mo se ni o si o ko lo je ni e ki o ko ko la ba mo a to lo ba mo to ba so wa ma je je to de na mo pe ki ni o to ni e ko ko se ni sa gidi ba e ko ma lo ni a se ke ni ko ba so pe eh ko ma so pe e ni ko pa la se Continue. Praise the Lord. I want that in your uncle, any night, last you separate from your way. First of all, you know, you like to last separate from your way. I'm going to go back down to I'm going to go to the house.
Oh, wow.
ti wele o ti ti lo ri oko are ni e wa da na pe iba lo pa ti omo won ni ta won je ti bi lo tan won pa de si le ya ti baba won won fe won mo awon je wa da pe won si o baba won se wa o oya o lo pa so le Ah, pada sibi to ti n bo wa. Ya to be very careful. Nigba to wa pada sibi to ti n bo wa, eni to ye ko wa kan ni.
Go back to the doctor. Go back to the doctor.
I'm sorry. And for that good 3 months, the guy has been begging her. So what made this lady woke up in adamant? Because she doesn't want to change. At the end of the day, woke up, okay, let me call my ex. When they call the ex here, let them come, let me just have a friend with you. At the end of the day, when they meet ex here, whatever you going to do, they want to make that two of them are going to be 12. Oh, my dear, my top four. Oh, say, I'm not going to
Thank you for coming. Oh, God.
Il y a des là. Quand c'est il y a l'album. Thank you for coming. Obirin ma gbe omo e ah oko mi o
ibere mi ni pe ta ni oko se omo ni tabi oko e ko mo da wo ni e ko mi si already she has been giving you even before the child came ko to di pe omo yen gan wa saye she get oro mi be now o wa ni owo o wa ni owo emi o mo be oju tayin fi nwo but emi o so ran nipa sex we are talking about material attention and time and generation ta wa yi our younger ones need our attention and time she get oro mi so ti ya let me so to owo but at least ni to so won ti fun yin lo nje e ti lo bi se now pe boya mo pe eh mo fe lo ki omo mo fe lo wo omo yi then owo school won bo owo to ba wa nile te ba ti ran mo lo school emi believe with my own experience te ba fe ko omo yen ko ya omo nta because omo ba sori re lojo la atoko ati yawo ko si fun yin o ko no future nothing nothing but te ba wo pe yes eh e fe ni future o ma de stage kan eyin gan ma ran yawo sawon omo yen so ti so bayi fun lagbaja so ti fun lagbaja ni bayi bayi keyin gan ma ni e ma ma so fun yawo yen pe so ti bomo yen wa nkan to so yen ta ba wo generally omo yen gan en te ba fun attention at that time gangan loko whether female or male then aye ta wa nisin eyan kan so pe won ni ka ma bimo ka ma re si to to ni sugbon te ba wo dada with the economy and situation of our country as at now they about any future bi mo tu se so ta ba so pe future ki lojo la ni fun wa yen de lo ye ka wo en do be bi mo 12 o be bi mo fun eru o be bi omo fun eru fe lo mi se ni but ba pe mo to fe toju be ni yato si ti to mo mi eru awon egun egun mejo le mi train won bi mo fun eru sise ni awon eyekun to ba pe yen iru eyan be bi mo 12 iru yen after e pe olowo olowo kan to lowo yen o ti awon oyinbo ta n tele won bi mo ju meji eyo kan lo won de ri pe won train won to 11 ton ma da duro titi pepe pe won da ile ise fun won won step won up but je ka wo awara wa obi mo merin obi mo mefa oni meji kan we are still struggling so she ninu condition and the economy of the system lati fe wa bi mejila then ka tu yowo yen kuro the health of the woman to e pe to to bi bi beli se to e pe to to bi bi beli se so pe ka ni fi ara wa de pe ta ba ti pe meji ta ba ti fi oko ati yawo awa mejeji ti di eyo kan ife yen emi ro po yen ko je yo oko to ba de ni fe yawo e o se pe she is not a childbearing machine you are meant for companionship ti wa ba fe ko ma bi mo lo even without telling you eje lo nlo eni ti o ti bi mo gan o yin ko wa be yan ma jeun kanu asubu si dota mama ma so pe eje eje o fe je ran o tu wa fe je bi eje o je melo le ti owo melo le ti ka je wa to pọdun lowo se fun ra re se ko ye ka fun ni asiko je ninu ara wa ke yan to le ma binu a gbọdọ space e awon health workers kan so o se fun kan mi na fo ke ro jara ko le pe omo mi tun le ri yen to fi develop so that eyan ni bi o ma birun so that omo ti o ba tun bi sharp so that iya ati baba awa kan ma enjoy ara wa a ma le ri won to okay nisin e wo omo to ba wo eni ba ran omo lo kindergarten o tun wa dipe lori category school te ba ran omo yen
Kama tu aso omo to je wo secondary school. Iru secondary wo le lo. Kama tu a mention higher institution. E wo ye ti po wen ngba nsin. Kama wa so ye ti ile fe ngba. Even the stress them are go through lati se registration omo ni secondary school nisin. At wa dro ni physical we are going online. She parents got you were educated. They be go fair more online. Owo to ma fi bi awon eyan kan to ma fi be type e to ma fi se wahala ni ko se se ojo kan ta ba ro gbogbo e po e wa so pe oke ki awon mi ko sha ma bi mo si emi ori fusion be then ta ba wa very practical ka lo pokun yen kan le owo yen a tu wa gba awon meji to ngba yen se be eyan lo bi won then what is your aim and purpose of having many children aye atijo won ko won lo soko aye ode si so white collar ni even the petroleum we are sitting on ti ton le atun da pada fo yibo qualify ni aye bi je wa then let's look at the economy recession wa to ba yin polo nba wa se ni eyan melo lo je kan I can tell you with the population of school awon yan tin with omo won from private school to public school in a mass number e won je ta je si enu to ba ye pe ma fun yawo yi lowo iye te ba fun tele kosi o ma complete ti o ba wa complete pe o je good woman eyan wo personal account eye to ma ri toju ko de je the same laye so what we are really talking about ni temi temi o bi pe ta loko ta ni oko ta ni omo mejeji o wonu ara won ni let's to ma pe ti sex ti romance oko loko ma ma je. And I believe every attention should be given to the man. But lying that way, you see, I know the baby I want to go there. What he educated was at twice the amount at work. I want solo reviews, one solo elephant or some of the so the man here would do about him and look clinic. He would general check up. What he can my shape. Come on, so far, but their price, I want the day rain. If you go there, you go see no like tele. Eti di de, eti lobby, eti lo. If I go there, ban solo. Omi yako de de lo, esare si mi. Ara matel, gen age. E yotoni ya woni le. E mi si. Okay, I'm 40, above 40. Oko mi is even more above 40. To ba lo fe omo 25. E le expect si pe omo 25 yen be mi se nrori lo ma rori. Then those girls. On se npo ni won ni bukata emi ti mo ti wo pe mo ni ma wo secondary school e ti kon na o ma lo si primary o ti wo primary o ni di bag o ni di shoe owo ti mo se pe mo lowo yen nkan ti ma fo owo yen se o ti wa se ni awon o to ni oro ka to pa le gbogbo e ba e ti ma ka ti o be so oh yes, I'm there. Okay, the person that has decided to give to born 12 kids has a reason. It's not because of money. You understand? The person must have gotten, he has a reason why he needed 12 children. Maybe the father has a farmland, very big farmland, or has money, but he doesn't have children. Do you understand? And the person, the man decided, if I get married, I'm going to get 12 kids. So, and the wife said, he's giving back to three. What do you advise the man to do? And he's a Christian. Excuse me. Even if we look at... I'm not talking about money. Forget about money. Everything is interwoven. It's interwoven. What you are saying now is because of the generation of these days, the money, how will the person train the kids? That's what you are saying. So forget about that. What I'm talking about is does it this mean is that the decision. That I think he can't get back to only one child. He gets back to only one child. He's a woman. He has a decision. And he's a billionaire. Within the capacity, excuse me, that cost has been erased.
if he's considering the wife else. The man did not give to one child. The more the woman is giving birth to, the kids are dying. Still birth, you know what they call still birth? Yeah. Good. So, and when he came to life, he said, if he gets married, that he's got about 12. You understand? He's got about 12. So, what do you advise the man to do? When the man said that the wife, I'm not going to be able to do it.
Important. What about you, Ram?